أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا ميلد ولا ميولد ولا ميكن له كفوا أحد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد هو الله أحد الله الصمد قل هو الله هو الله أحد الله الصمد قل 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 هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أكي الله أبانا الحمد لله أباتيكو نكبيل أباتيكو نوبي أباتيكو بيما أباتيني كاكا وبي أباتيو نيرو أباتيو سي على فيديو إنيا كو كاما وسامبول لاتي كوبي نكتبا فيسي كوسي نتولون كوبي كولون دودا سما كوسي نتولون كوسي سما نتولون غو كولون دودا سما تيه kò sí ilẹ̀ tí ọlọ́run bá wò kó tó dá ilẹ̀ tiẹ̀ kò sí àwọn ẹ̀dá ọlọ́run kankan tí ọlọ́run bá wò kó tó dá àwa ẹ̀dá tiẹ̀ a kí ọlọ́run ọba náà àwa kí àga wa olùdarí wa àfa àgbà ìmọ̀mú àgbà dókítà àgbà ẹnjìníà àgbà ànábì wa muhammad sallallahu alayhi wa sallam olúwa sàlékù ìkẹ́ ìgẹ́ fún ànábì wa muhammad amiin àwọn aráàlú ànábì olúwa sàlékù ìkẹ́ ìgẹ́ fún wọn amiin àwọn ọmọ ànábì olúwa sàlékù ìkẹ́ ìgẹ́ fún wọn amiin gbogbo àwọn fọlọ́wọ́sì ànábì lọ́kùnrin àti ní obìnrin àwọn ẹntọ́rẹ̀jì ẹ̀ olúwa bá sàlékù ìkẹ́ ìgẹ́ fún wọn amiin olúwa bá ti ń kẹ́ wọn ti ń gẹ̀ wọn gbogbo àwọn àlùfáà wa tí wọ́n gbasẹ́ lẹ́yìn wọn olúwa bá sàlékù ìkẹ́ ìgẹ́ fún wọn amiin àwọn tó tẹ̀lé wọn àwọn tó tẹ̀lé àwọn tó tẹ̀lé wọn àwọn tó ń pè ní tábìlù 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 àtìgbà àwọn tó bá yìn olúwa bá wa kẹ́kọ̀ọ́ bá wa gẹ̀ wọ́n amiin ìkí ọlọ́run náà kó má dúró bẹ́ẹ̀ kó má bọ̀ bẹ́ẹ̀ kò lọ́ bá bàbá wa gbà wọn ni mùlánà ṣe é alahaj ahmed tijani rẹ́ ọlọ́run tààlà ani ìkí ọlọ́run kọ́ máa dúró bẹ́ẹ̀
ولبابا وجاني مولانا الشيخ عبد القادر كيلاني وجيلاني رضي الله تعالى قدس الله سرا قدس الله سره ikio olohun na ko ma duro be anu olohun na ko ma duro be amen ko lowo baba agbaun ni odi ila tu asheik al haji muhtaram asheik al haji ibrahim yas qaddasallahu sallam yas radiyallahu ta'ala an ikio olohun na ko ma duro be anu olohun yi ko ma duro be olohun baba wa meni meni baba wa ni masudo karu gba ma fa wa fa we si ni obi wa afa mo yi afa kokoro mukhtaru zale koto bai karu gba wa alfa wa omo yan mo yan ti won ti wa ni wa duro olohun oluwa zale ku ike ide fun won amen ikela tin ba nbo ko ma duro be ko ma bo be ko ma bo be olohun baba wa gba won ni fodi la tu asheik al haj alladhi az Adam. Amen. Iki Olorun na ko lo baba wa gba. Ad doctor Muhammad Kamaluddin Habibullah al-Abdabi. Adamallahu yatahu. Radiyallahu ta'ala anhu wa ardahu. Kindilu ma'rifatin ajubatul bashari. Fazaka shaykhi Kamaluddin ikhwani. Olu asalekun ike je fun Sheikh Kamaluddin. Amen. Gbogbo awon tan ti lo lori pa won, awon tan ti lo, awon tan ti lo Olu asalekun ike je fun won. Amen. Oluwa ba tin ke won tin ge won gbogbo awon tan ti lo ni muslimi muslima. Bismillah kul huwa Allah. Bismillah. Bismillahir rahim. Kul huwa Allah ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Lam yalid wa lam yulad. Lahu kufuwan ahad. Wa lam yakun lahu kufuwan ahad. Ahad. Amin. Gbogbo awon ti won ku ni ori pa won, awon ti won ro lede won, ti won ku ni awon kulafa won, Oluwa ba salekun iso fun won. Amin. Latori baba wa gba. Murabbina wa murshidna wa munkizuna min ad-dalal ila al-huda. Faqamatu ash-shaykh al-haj Ali Muhammad Saleh Adiyobi Ojo Al-Fulani Al-Adabi. Radiyallahu ta'ala. Adamallahu hayata. Olorun jari baba wa pe. Amin. Olorun jari baba wa jina. Amin. Alekun emi gigun si Oluwa ba fi sanu won. Amin. Alekun alaafia ara si Oluwa ba fi sanu won. Amin. Baba wa mudirul markaz Oluwa ba salekun emi gigun fun won. Amin. Oluwa salekun alaafia ara fun won. Amin. Baba wa khalifa wala baba wa khalifa adabiyin lapapo baba wa lai wala salekun emi gun alaafia ara fun won. Amin. La hawla wala quwwata illa billah. Gbogbo awon alfa wa ti won ku laye ti anjal barika won ti an forun won sa so latori baba wa teni na baba wa ti won selection fun wa leni adan yatu alkabir baba wa fadilatu ash-shaykh al-haj suleiman baba tunde adamallahu hayatahu olorun jari won pe o olorun jari won jina amin olorun oba olorun je won je pe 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 amin bismillah ilahi lavi bismillahir rahmanir rahim Lila fi Quraysh Lila fi Quraysh Lila fi him rihyat ash-shitari was-sayf Faliya'budu rabb hadha al-bayt Alladhi at'amahum min ju'in wa amanahum min khawf Wala hawla wala quwwata Illa billahi al-'aliyyil 'azim Aki awon alfa wa ti won ti de ti won wa ni kale Agbe latori baba wa ti won ka al-Qur'an lowo lowo baba wa al-imam
lo sibe ko lo gbo kan ori pa re tin gbo afa re nu lo sibe ko lo gbo kan wa jere baba ni bi ni wa wa malam wa nbi afa yi pada bayin ati lo aye le bi to da o awen gbo afa afa joko omo ke una joko se ro olorun abe ri alaye baba wa gba eh baba wa gba ti mi daruko mo takunle takunle bi ayatin min alquran ya yahya husil kitaba bi quwwa wa atayna alhukma sabiyya oni nu gbo awon nabi olohun eni ti oro ese lokan ri laye o la nabi yahya olohun wala nabi yahya nwaju olohun ola alquran ti enka baba se ki yahya olohun ja ri yin pe o amen olohun je ka ri yin jina amen odun odun yi tan se iko ni ja se mo fun wa amen aso polopo odun laye amen ola la hawla wala quwwata illa billah illa billah aji baba wa gba tan je wo se pe baba wa se ki yahya baba wa baba wa wa shamsu duha tajul huda bahru nada la khayra illa fi ittiba'i muhammadin baba wa fadila tu sheikh alhaj tajuddin olowo baba olohun ja ri yin pe sa amen olohun je ki ya ri yin jina amen olohun eni ri waju olohun o mo se jenu wa lo bere wa lo kokan ah bismillahir rahmanir rahim e ko si nkan ti ko se ni ti o ni oko baba wa gba akin baba wa asheyi sheikh tajuddin olohun je ka ri yin pe sa amen baba wa olowo buniyamin olowo olohun je ki a ri yin pe amen olohun eni re waju olohun amen olarukun mo fal barika awon afa ta lo tun ku titi kina awon afa o mo ki awon afa wa gba ki loruko yin sa abdul basit abdul matin akin awon baba wa asheyi alhaj abdul muqin Abdul Mateen, say Abdul Mateen, Abi, bow on everything. Everything is good. Come. I can't have a check Abdul Mateen. I want ya in Koba on the Sida Danawa. Eh? It's also in my. I want ya in Koba Danawa. Benny. No, I'm a Jacoya, Jauman, F-Man, Elena. I want you to consider Danawa. Benny. Good, very good of you. Say one, Jassy. Say yes. Yes. Yes, say that. Say for one, Lou, Jada. Say yes. Yes. I'm a Melo, new one. Meta. Good. Sit down. I'm not going to last. I didn't come on. You want to talk about the Jassam? I think I can use the advice. Go on off your city, Jerry. Bye bye, Nani. What TV? Mo ti ri abijo yen mo ti ri suya yen mo mo n pa lai mo ti ri sura yen wallahi mo ti ri sura yen adul mati wa sal baraka wa sorire amen mo fal baraka naam aki wole baba wa olohun dare ri en hilaluddin baba wa fadilatu sheikh alhaj hilaluddin olohun dare aki won ki won ma wole ki won ma rora aki gbogbo yin baba wa ba ti e ti wa ni kale gbogbo yin brothers dada ninu islam ti e ti wa ni kale gbogbo yin ni aki gbogbo yin iya wa ti e ti wa ni kale gbogbo yin ni aki gbogbo yin sisters and brothers in islam gbogbo yin laki akira wa pelu gbolohun kan to daju to lal barika ju kalimatan athriyatan tayyiba asilwa sabitun wa faru'an fil janna السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته النبي محمد صلى الله عليه وسلم اجو اتي واني رول اغوميلو لوباينا تاتي وان تو فايف ابي اتي وان تو فايف ti yen ba ti wa ni to 5 Ramadan gbogbo nkan ni kiyan o se ni won tun won si ka ni bi 11:30 to 12 oh sari o le ti tan green gba yen aki wole baba wa olohun dare baba wa ki won ma wole ki won o ma rora gbogbo awa jama ti a ti wa ni kale ejo e je ka dide ka ti baba wa
Tama so pe baba wa nki wa pe eku ile eku ile awa na nki baba pe ku abo maria babi kon alawa za baba nki wa pe eku ile awa na nki baba pe ku abo maria babi kon alawa sahala baba nki wa pe eku ile awa na nki baba peku abo maria babi kon alawa za baba akoyele awa nanki baba peku abo maria babi kon alawa salam baba wa tawi baba wole baba wa lo wole ni re wole baba wa lo wolu ni lutoro baba o la fijo muhammad lai baba nki wa gbe akoyele awa na nki baba peku abo ala salam ala wa salam olodo awe ti fo ori e lo aki baba wa gba ki won ma wole baba e ma wole e ma rora rikule asfiya wa bakiya tu salihin oba to fi yin sipo awon eni tana fi e ma role fun won ise na le yin wa nje e wa lori ise na facilita mala momo yi o le pupo ni baba olohun jari yin pe amen olohun jari yin jina amen lowo la awon eni tana ti e n role fun eni ti e wa yi aga oni ye mo yin lese amen olohun ni ye yin lati satia amen la hawla wala quwwata illa billah ejo ele ka se la lila fi kan fun baba wa otun emi gigun ti won fi jise olohun ba pe si ati otun alaafia ko luwa ko fi sanu won amen bismillahir rahmanir rahim لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف ولا حول ولا قوة إلا بالله سعافكم الله أولاً جارين في بابا أولاً وينيرين واجو أولاً لابك باتي عم بريبري جان سيستي عن دادات لا تبري البروغرام واني بابا وولي mo ti ki gbogbo awa jama lokunrin mi ki gbogbo awa jama ni obirin khususi yan mo wa ki afa wa agba ti won pe wa baba wa ti won pe de al adaiyatu al kabir awon ni won invite gbogbo wa leni baba wa asheikh al haj daud ibrahim abi abu ibrahim adamallah hayata ibrahim daud ibrahim Olorun je ka ri yin pe sa. Amen. Olorun je ka ri yin jina sa. Amen. Ati se Mori 6 the annual Ramadan public lecture be yen. Eleke fa leleyi. E ni se leyi dagbere faye. Amen. E le ba sami adua dada. Amen. Mo ba wan comment lori oro afa wa Daud Ibrahim. Mo ba comment mo ba so lori oro yin. Awon elomi nbe badun nasi khuliqu li khairin. فخيرون يا مالونا وبعد الناس خلقوا لشر فشرون يا مالونا اما كان بي اولون دا وان كان با لي ما سي دادا لايي ني الي ايي وان تي وان وا دادا نا ما سي اوان كان بي اولون دا وان ني توري كان با لي ما سي بي ني الي ايي وان تان وا ابي نا ما سي اوبا تو دا يين كان ما سي ريري لايي بابا شيخ داوود او فالقران بي لون فون يي باي ادي كا كوكو سي يين نا بو سان بو Olorun wo la ide asiko yi niwaju Olorun yo wo la baba Olorun da ni kale baba Olorun dare yo wo la won ni kale yo wo la gugu awa wo li Olorun ta wo le si kale yi leni aba yi o gbo nkan ti mo wi Olorun wo la gugu awa wo li wa li Olorun ta wo le si kale yi leni Allah tori to inu awon wa li Olorun le mi ti mo duro yi wa Allah emi wa mo wo iwo ngo ha eleyi ti yo ra ikunu wo li Olorun sunna khairat isfari la fasi wi Aba we ntin gbo omode yi ni Baba wa Olorun oni se leyi lase mo fun yin Amen Nibi to re yi wa de leni ni role yi ni role yi mi to re yin de bayi te fi organize leyi te fi se leyi ore na ni taku sibe Sami adua fa yi Amen Nibi te tun fe ko Olorun bo tun gbe yin de ni ti dada ti o gbe yin de be Amen Olorun ba wa gbe yin de be Amen Ya kila haula wala quwwata illa billahi aliyyi Ba ti to ro fun yin yen gbogbo awon ololufe yin te pe tan da yin lohun lokunrin
lobirin atawon ta tun ma da yin lohun lokunrin ati lobirin gbogbo yin la toro adua fun olohun o gba adua wa amen la hawla wala quwwata illa billah aki awon asatisa wa ti won ti le awon baba wa wole awon alfa wa gbogbo yin alfa wa ni mo ki o anakunla mo ki yin da olohun je ka ri yin eyin oga wa mo ki yin o anakunla mo ki yin o ah in fact ramadan ni agbara wala ramadan ni agbara eyin tin ro mi. Now the first item in our agenda, inshallah. Abi. Eh, inreti oda nani? Unreti oda nani? Lado dafa. All right. Hello, alayo. Olorun wo la bo se pe yi awa ta wa nbi adua wo gba amen adua ti enu si gba amen awa wa ndope mu bayi awa program la nla kan be sha Allah aki da ba ti dele aba to pe mi yi wallahi alazim o wa le kaluwa ta we ba ti bere bayi lo mu ti mo wo kaluwa wallahi aliyi alazim o ri beta ba kirun asa idi ke ko to jade Olorun wo la re ko gbadura gbogbo wa mo ni amen ore Olorun fi rowo Olorun ni emi o le wo kaluwa ajo meta kini wo fi kun ti won pe mi ka n bo se wu a sa dua e a so mara isi gbogbo e eran olofofo nse eni ko je dada ayakala ise ki olofofo mo ti tele adua bere e gbogbo ka ndele kan na baba wa gba ton ma se open prayer fun wa baba wa fadilatu ash-sheikh al-hajj baba wa yahya ki won se adua ibere fun wa omo yi fun won mic yen kan fi se okun kan lead wa nbi adua bere hayyakum allah abaye lead wa nbi adua bere a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim eje ki adide baba ni ki ogu adide fo olohun a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim allahu akbar allahu akbar allahu akbar لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا لا إله إلا الله وعدا أنجز وعدا ونصر عبدا وعز جهدا وعز من أعزب وعدا لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أدوبني أدولون أجاكي أجوكو أدوبني أدولون أدوبني أدولون Eh ba wa dupe pe alhamdulillah eje ka suni alhamdulillah kana alhamdulillah rabbil alamin alhamdulillah rabbil alamin oba ti o se nini ojo odunun fun brother wa daud matradat olorun dakun ba wa duro ti yin amen e tin se en gbe awon agbalagba wa olorun oba o je kete leni atun se mi na bayi olorun dakun ba wa duro tin amen gbogbo awon baba ti en gbe wa olorun wala wahala yin lori esin islam olorun dakun ma da yin lebi olorun amen wala wahala baba ti won bi yin baba daada ni eni re ni olorun dakun olele yin na nje yi olorun ma je nije buruku olorun nabi wa muhammad wa jo olorun alayhi wasallam akoko ye kin gbe wa adura lo matradat owo ope àwọn tí ó sì dúpẹ́ ń bọ̀ ṣùgbọ́n gbogbo oríire tẹ̀ ń ṣe lọ́dọọdún báyìí ọ̀pọ̀ náà ló fẹ́ ṣe ọlọ́run ọba òjò orí ṣe ẹ̀yin wá ń fi síwájú ọlọ́run pé kó ṣeé ṣe ọlọ́run sì ń jẹ́ ó ṣeé ṣe
Olorun dakun ba mi duro tin Olorun Nabi wa Muhammad waju Olorun amen iwa baba to bi yin Olorun fi nda yin lejo yi ejo dun Olorun nda yin Olorun dakun ma pada so inde ni bu Olorun Nabi wa Muhammad waju Olorun la ilaha illallah amen mo ki awon eni Olorun gege bi awon raid wa na ti ki won wa ki baba wa ni kale baba wa Olorun dare awon omo mi emi ma won daada a ma pada rira bo baya Olorun to ni ka awon kan ma se ki won ma se teyin na wa gba ti o baje lori ajo joko nbi lodun to lo na ni Olorun bo ni ba yin je amen ohun ti baba na gbin kale te n bo mi si Olorun bo ni je oku Olorun Nabi wa Muhammad waju Olorun amen mo tara yin ki baba wa olowo Olorun dakun ba mi duro ti ohun na amen afa wa tajuddin esin ade esin Olorun ba duro ti yin amen afa mi ti won kimi lekan Abdul Hakim se mo gba Muhammad Jamiu ati gbogbo awon alfa ti won wa mo ki gbogbo yin o Olorun ba mi duro ti yin gbogbo awon na ti awa ba oni dunun dunun ta balayo yo Olorun dakun je ka wa na fere gbare amen Olorun Nabi wa Muhammad waju Olorun aje ki adani osi waju Olorun imole aye temi ati Olorun ma je odogun gbogbo to wa nje okunkun loro temi ati Olorun ba wa tanmole si amen bismillahir rahmanir rahim الله نور السماوات والأرض آمين مثل نوره كمشكات فيها مصباح آمين المصباح في زجاجة أن زجاجة كأن كوكب دري آمين وقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد سيتو يضيء ولو لم تمسس النار نور على النور آمين يهدي الله لنور من يشاء ويضرب الله الأمثال للناس آمين والله بكل شيء عليم ولا حول ولا قوه الا بالله العلي العظيم بابا ورايد هو ما با واغبا هو ادوا سينو لي الله با مي دو تينا بي تي وي كو ني باجي لا حول ولا قوه الا بالله العلي العظيم ادك يا غور كولون تو بي الله اكبر ادك يا غور كولون تو بي لكان سي الله اكبر فشكرا جزيلا جميلا لمن فتح لنا لبابا فانفتح Adigun mo baba imam ti mo baba si joko wa pelu adua si joko to lohun si ni ko gba sisi baba imam gbogbo imam laye awon na wa ni ko elege serawa mudiru oro ti wa si fun ye o but awon imam gbe imam lagbaja o ye ki mo wa very and very careful baba imam apada si buti ba imam ti ma fidi ma mu mi olohun ijo kan ko si yin o amen olawon eni re nwaju olohun amen e ba si joko la pelu adua si joko to ba di next year a le ran ti yin bu sekun o a ni dide iseju kan fun yin amen la haula wala quwwata illa billahil aliyil azim e je ba wa se inna ti na fun imam bismillahir rahmanir rahim inna a'tainaka al-kawthar wasanna rabbika wa nahar inna shani'aka huwa al-aqa anakun la esesa wallahi mo kan saju an yen pe la niyan re ni o kese tori owo but olohun ti ra niyan sa olohun ti ra niyan sa nam ati se adua bere inu program wa marun abi mefa ta se ko ni ju be na lo insha allah eyo kan ti ku mi bayi oku marun baba wada afalaji daudu da o ma wo lo ma ise pelu mi bi pelu basi atun wa si atun jemi latun Imura aton with basi aton wasi aton jemila yes sir. Ah olohun o seun to fi ramadan si aloso yes sir mo fe gba owo adua ti baba se fun wa mo wa nbere pe se ma ro mo ko mo ba mi gbe kini kan dani ti mama ikina lo gbe wa oya kan to gbe kede e ba mi mo owo adua bere ti baba imam se fun wa latodo yin katun ma pe gbo awon yan one by one e wo program wa ya ni fagun o te ba ti fe ka fagun bo te ba fe ka fagun ye olohun mo se o 5k na ni wa dua bere a 2k lele eleyi to oya gbo a jama lokun ele kan de ka mu wa dua bere wa ta ma so pe o wa dua wa ti ate ma ji aka wona lo vivo Lola Nabi Muhammadu Lola Qurani Oro Oluwa Adura Watiate Ajaka Wana Lufifu
lọ́lá nàbí muhammadu gbogbo yin baba lọ́pọ̀ ní ọláwọ́láwọ́láwọ́lá ní ará olúwa ọwọ́ adúwà wa ẹ̀yin yàwá lẹ́ǹkan náà wúyá ẹ̀yin yàwá lẹ́ǹkan náà wúyá ọjọ́ àwọn ọ̀nà ló fi fo lọ́lá nàbí muhammadu lọ́lá kúrọ̀ ní ará olúwa àwa ń bẹ̀ ọba tó láyé àrùdàkẹ́ adúwà nígbàgán isi tẹ̀jì ìbúlé dáwà ti fàdó àgbígbà pọ̀ wálé olúwa. àwọn àdúrà wá sí àtẹ májá káwọnà ló fi fo lọ́lá nàbí muhammadu lọ́lá kò wá ní ará olúwa. lọ́lá nàbí muhammadu lọ́lá kò rà ní ará olúwa. ọlọ́mọsá wọlá àlùbáríkà nàbí tánàbí sọ fún wa yí pé má mi ṣe in búdi a bí bisimilọ́hìn in làwọn akọ́ni tá a máa bẹ̀rẹ̀ kọ́ yìí kò sí ta fọkọ ọlọ́run bẹ̀rẹ̀ kò sí ta fàdúrà bẹ̀rẹ̀ àfi kí n kana yọrí sí dáadáa ìjókòó wa yìí nírọ̀lẹ́ yìí olùwàkọ́jọ́kọ́ yọrí sí dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa ọlá àwọn ẹni rẹ̀ wájú ọlọ́run alikun ti wá tú àtàlíyà tù the next item ìgbésẹ̀ tí ó kàn ẹ má bínú ẹ dákun ẹ̀yìn àfa ẹ̀yìn bàbá wa ẹ má bínú èdè mẹ́rin àbí márùn ni mà sọ èdè mẹ́rin àbí márùn òní wọ́n mà sọ mẹ́rin àbí márùn mo sì gbọ́ tó dá mi lójú tí ò sí astifula kán tó fi rú mi lójú ọmọ àkọ́kọ́ ni yorùbá ti ń sọ yìí mo gbọ́ yorùbá púpọ̀ na kí ló wí allah mo sì gbọ́ ibo ọba dàbí irọ́ kí ibo kan jáde kájọ takú náà sọ mo sì gbọ́ tápà mo sì gbọ́ haúsá mo sì wá gbọ́ fìlànà tiwantiwa ó dín mélòó àfa. ó di mẹ́rin márùn. ó dé láfà yìí kò ní kà á ntọ́ ẹ gbogbo nígbà tí a fi ń tẹ̀lé àwọn àfa wa lọ́sọ́ de gbogbo nígbà tí a máa sọ lára wọn nu agbó èdè lára wọn akọ ẹ̀kọ́ akọ mímọ́ àwọn eléyìí kọ́ àforún bí ìpamọ́ èdè mélòó mo ti kà á. márùn. ewu àti ewu àti ewo. yorùbá nígbà tí bí ẹrẹ kọ́mọ́ rí ka. yorùbá ibo tápà haúsá àti fúlàní. ẹ ti sọ fúlàní gbẹ́ni o sì sọ. ẹ ti sọ fúlàní. mo ti sọ fúlàní. ṣé mo ti sọ fúlàní tòótọ́ english ńkọ. ẹ sọ ẹ gbọ́ yẹn. ó ní bẹ́ẹ̀ ẹ. ẹ gbọ́. yín gbọ́ yín yálà ìyá rẹ̀ ò ní gbé english olùsí ọmọ yẹyẹ pẹ̀lú ògùn ọlọ́mọ ẹ bá ti rí sùn sùn padà ìyá rẹ̀ ló mọ̀ sanwó léwé rẹ̀ bọ́sí báyìí bọ́sí báyìí bọ́sí báyìí káwọn èèyàn mọ̀ wọ́n bọ́sí báyìí ẹ má jẹ foríjì irọ́ alákùnrin làwọn bàbá mi ọlọ́ńdá nígbà táwọn àfi wà ń kékèké tá ń tẹ̀lé yẹn àfa wa jáde kódà káfa wa parọ́ lórí stéji àsẹ̀nu ni mọ́ra yín tàbá adélámà ni alákùnrin làwọn barakala òfikun barakala òfikun sáà dákẹ́ gbẹnu sọ́hún gbẹnu sọ́hún àwọn eléyìí ọmọ jáyàn lójú agbóni ọmọ jáyàn lójú àwọn wà dúró síbẹ̀ tó mú ọ̀pá mo jòkó lẹ́ẹ̀kan alákùnrin là àwẹ̀ tí ń gbò mí gbàgbà tí ń dé òun náà bá jòkó ní kinní ẹ kí lẹ wí kó wa máa já àfa rẹ lórí stéèjì ṣe ẹ rọlọrun báyìí àwọn sáà ti bẹbẹ rẹ padà sí àyín mo mú lòdè kan ní èmi kan sátidé aláàgbà ó dìjẹ ìjọ lẹni mo mú lọ sóde kan àfa àwẹ ti wá gbo everybody ìjẹjọ yẹn ná agbára gan ẹ àwẹ ti gbà fọwọsí gbọmọ kí wọn bá ní mọlà ádámù gbé kéwù yìí ó ní àfa ẹyin ẹgbẹ nǹkan yín fúnra yín ọjà rẹ nu ànàkùnrin là ẹyin lẹ ń bá ọmọ yìí jẹ. Alhamdulillah, the next item inshallah in our agenda, reading from the only Quran al-Karim, alikuti watu ateliyatu kiro atom min ayi dhikri al-hakim. Ayoke, ayoka, latinu yalani, tise al-Quran al-Karim. Iti afag baka, topi omare kale, ti wansi wansi fomwe, ti so fomwe bayi. Oni yabu naya. Iji al-Qur'ana khairan dalilin wa tilawatahu anasa khalilin wa huwa nuru fi sulma wa dafu lin nikma wa wasilatun ila rahma baba na ko mo re pe gbogbo to ba fe se laye e al-Qur'an ni ko mo fi se ikan ina won afagba agbafa nilu wa yi na ki won to ku won se tira to le ni 300 baba no fe daru ko won yi won alafa tira to le ni 300 copies nígbà táwọn fẹ́ kí alukurani ẹ pé bó wọn ṣe kí wọn ní alukurani o ìwé ayérayé o alukurani o
iwe aye raye o ti mo ba ka he o ma tun e ka nitori ki n ba le rali jana wo alukurani o alukurani iwe aye raye ejo tori olohun ni ti oni di rushing ni ti oni di rushing ta lo le men to korin na ninu awon olorin ko nawo ko gba ko si wa gba gift ta lo men to kon orin na ninu awon jama ko nawo ko daruko eni na ko de wa gba gift nam sare n to ma gba ibere wa yen ko gba gift serious olorun ti sawala lanu ni yen o gbogbo bi ta ba de lati fun yan ni gift olorun ba ti noki eje ni anakun la ta ba re yan nu awon afa na to gba o ta ba re yan nu obinrin to gba o ti o gba gift wa imbula wa yi era kun bula wa yi ta lo nawo ko ja rowo hun ta edide e ti sakinu ta le ni na e ba n goruko olorun to bi fun won allah akbar e ba yan ba yan ba yan awa igba gift wa mo fo awa igba gift wa mo fo agege lo gangbe oga o oga eyin wo ni bi laye nam ki loruko kini title ki se ti yen ti barisa se ko e ma se ah wa ra question ni o ki loruko title ki se ti yen track kini track ki se ti money track track kini ninu ki se ti yen te ba ti gba e dan e sa kini dakun te tago kan e mo yen e mo ah eyin na mo ah you back in eyin na mo okay oda e won je ka fun pe won ti wa gba won try won ni al doctor ologbe dikiru ainde barista won gba e je ka fun won ni gift ni oru ta lo si alaku se won ni song to ba fe so ka gbo to ma benu je so pe allahu akbar nam ni oruko mi ati gbogbo family mi home and abroad afun oruko yin sa afun afa wa Abdul Fatah ni one bag of rice e ba gbe ko lohun tobi Allahu akbar ah kile de awon eyan gbe lohun tobi Allahu akbar wala awon eyan like yin ladugo yi o Allahu akbar Abdul Fatah e jo tori olohun mo ke yin won e sora wada ke sora re o a le fo e le je rice ni ile ise ni radio nisin ko pa won na wa gbe wa fun eyin le lo gbe nkan yin to ba ti di 3 o'clock lagu meta oru e lo si junction dope mu e ba won bag of rice nbe Allahu akbar ise ti gbo ẹgbẹ ẹyin lẹ níṣẹ ti gbọ ẹ ọlọrun bá ń sàlékún dáadáa fún yín agun mẹta oru wọn na kisa sílùwẹ ẹ sà mo lọ sí programu kan ní ikire bàbá kan bá náà ó se mí lóore sà bàbá ọba náà afa yìí mo fẹ́ràn rẹ fa mo fẹ́ràn programu tó ṣe yìí programu rẹ mo fẹ́ràn rẹ mo fún ọ ní ilẹ̀ púlọ̀tì kan inú mi ti dùn pé lọ́ba ní abá parí programu ọba ní ọmọ gbèsè rí ọ̀kadà afa arìnrìn bíi 2 hours lérí ọ̀kadà nínú gbó mo ní ilẹ̀ ní àbí sọ lẹ́nu mo ní wọn fẹ́ mọ́ ẹ fọwọ́ múlẹ̀ yín báàgì ráìsì yẹn bá lè gbé lóríta mẹ́ta kíyàn kíyèsí o allah ẹ má sì gbóngé àwọn ọlọ́dẹ afáwa tí yóò ka alukur'an fún wa afáwa abdulmatin ibrahim òní yóò ka alukur'an fún wa bisimilah afáwa abdulmatin ibrahim má bọ̀ báyìí jẹ́ kó gbélé ọ̀yà bisimilah. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون أياما معدودة فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام الأخرى وعلى الذين يطيقونه فدية طعام المسكين فمن تطوع خيرا فهو خير الله وأن تصوموا خير لكم إن كنتم تعلمون شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم
شارف اليسوم ومن كان مريدا أولا سفري فإتتوا من أيام الأخرى يريد له بكم اليسرى ويريد ولا يريد بكم العسرى ولتكملوا العدة ولتكبر لا على ما عادكم ولا لكم تشكرون. بارك الله مولانا العظيم. ẹ bá ń gbórúkọ ọlọ́run tóbi. Allahu akbar. ẹ wà fún Abdulmatin yìí. Àwọn òwe Yorùbá yẹn ẹ jẹ́ ká máa kíyèsí o. Yorùbá sọ pé ọmọ tí ò bá jí àsàmú ẹ jẹ́ bá ń parí ẹ̀sà. Àti kékeré ló ti ń ṣe ń ṣámṣám. Adúpẹ́ fún ọlọ́run o. Adúpẹ́ fún wàhálà yìí tó wíńdò níyìn pé ọmọ tó bá já àsàmú ó ní àti kékeré ti mọ jẹ chingom. Ọmọ yẹn kọ́ ló máa ń sànú ayé Adamu ni kọ́ ló máa ń sànú ayé ẹ̀ ni. Àfa wa Abdulmatin. Ọlọ́run ra bàbá wa Ọlọ́run dá níkàlẹ̀. Bàbá wa Ọlọ́run dáre yóò ra bàbá wa Ọlọ́run dáre níkàlẹ̀. Ọlọ́run wọlé àbáwọ̀ Ọlọ́run dáre níkàlẹ̀ Abdulmatin wà á dàgbà. Ẹni bá ń sàmì àdúrà fún un. Yóò ra gbogbo àwọn ìmáàmù àwọn àfa ńkàlẹ̀ Abdulmatin wà á dàgbà. Wà á ṣoríire. Wà á rí bá ti ṣe. Wà á rọ́nà gbégbá. Ikú ọ̀dẹ̀ ní pa ẹ́ fún wa. La haula wala quwwata illa billah. Gbogbo ẹ̀yin jẹ́ ẹ̀jọ̀ kí ni ká kà fún ọmọdé yìí. Súrà wo ni ká kà fún? Súrà wo ni ká kà fún Abdulmatin? Afa akumọ lọ baba ni kaka ina ato ina bisimilahi rahman rahim ina ato ina kalikawufar fasoli rabbi wana har. Oya ẹyin baba wa suma bi báyìí suma bi. Ẹyin baba wa oya lẹ́nkan dẹ́ ma bọ̀ wa fún wa alukur'an ti afa wa Abdulmatin ni ka fún wa oya lẹ́nkan dẹ́ ma bọ̀ wa gbogbo ẹyin baba baba ẹ ma bọ̀ wa lẹ́nkan dẹ́ káwọn yàrá tó wa káwọn baba kọ́kọ́ wa ná. Fikura ni bá mi gbọ́. Fikura ni bá mi gbọ́. Bukata tó ga bí òkè fi. Kura ni bá mi gbọ́. Fikura ni bá mi gbé. Bukata tó ga bí òkè fi. Kúránì bá mi gbé. Àlàfi kúránì bá mi gbọ́. Àlàfi kúránì bá mi gbọ́. Àlàfi bùkátà tó ga bí òkè fi. Kúránì bá mi gbọ́. Àlàfi kúránì bá mi gbọ́. Àlàfi kúránì bá mi gbé. Àlàfi bùkátà tó ga bí òkè fi. Ẹyin ìyàwó yálẹ̀ kan náà. Kúránì bá mi gbọ́. Ẹyin yàwá ó yálẹ̀ nǹkan náà ó yá. Àwòsílì sálámà. Lìyálì sálámì. Bídàrí sálámì tẹ̀hí. Yàtàwá sálámà. Fi Kúránì bá mi gbé. Fi Kúránì bá mi gbọ́. Bùkátà tó bí òkè fi. Kúránì bá mi gbọ́. Àwòsílì sálámà. Lìyálì sálámì. Bídàrí sálámì tẹ̀hí. Yàtàwá sálámà. Láìlá. Ilà ńlá. Láìlá ìlà ńlá. Láìlá ìlà ńlá. Muhammadu Rasulullah. Láìlá ìlà ńlá. Láìlá ìlà ńlá. Láìlá ìlà ńlá. Màdù Rasulullah. Alhamdulillah. Àwọn àgbàlagbà wọ́n ti tọrọ àdúrà fún àfàwà Abdulmatin wọ́n sì ní kaka iná àti iná fún. Ọlọ́run wọlá Alukur'an tí a ń sọ kalẹ̀ báyìí báyìí. Bàbá wa àgbà tí wọ́n ń wọlé bọ̀ wá. Àfàwà àgbà tí wọ́n ń wọlé bọ̀. Bàbá wa tí adárúkọ wọn. Yogo ya ti ń tàwa dùn ẹ̀ wàl ixtiram. Asheik Alhaj Abdulkadir Badmus
Oluwa ko je ka ri baba wa pe. Amen. Oluwa ko je ka ri baba wa jina. Amen. Oluwa ko salekun anu fun baba wa. Amen. Ola Al-Qur'an al-Azim. Amen. Ola gugu awon enire. Amen. Ola la hawla wala quwwata illa billahi al-'aliyyil 'azim. Baba wa Daud ti won se program leni ninu awon baba wa Badmus ni won be ninu awon mo won ni won be. Allah. Se won mo won de la bo mo won. Ah o ti mo yan o da yan mo. Oh, lo soke ruberi. Ah, Olorun ko sanu aye re. Amen. Oh, lo si mo sin ri. Oh, lo mo sin ri. So sin mike. Mi ti de mo sin ri. Ari gboro de mo sin. Oh, lo program won ri mo sin. Ah, o miss re pe ta bajo. Abajo an wo ma mo won ti e, wo tin pon bi la lodo won ti pe. Baba Badmus apara si bu oni kan yin. Amen. Apara si gba ti o da ko ni kan yin. Amen. Albariko la Al-Qur'an al-Azim. Man tawaqqu fi min salami wa ila al-amami. Ila al-amami e ma lo waju si bi hakila haula wala quwwata illa billahi al-aliyyil azim aki awon afawa gba ti won wole ngba ti an sadua be le kan afawa sheikh al-hajj abdul hakim computer wow kan to pin yan ni computer yo ni bi to ba se de computer anagunla olohun ja ri yin pe o amen olohun eni re nwaju olohun ala haula wala quwwata illa an lo sibi alfida awi du'a tarahumi an lo sibi fida abani fidau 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 awon kan to ka ma so ko a ka ma se fidau mo pe fidau oda lodo ti won okay o du'a tarahumi wa nko aki awon iya wa Badmus ki olohun ko je ki a ri mo pe amen ko salekun dada fun won amen wo yi next week bayi next week sunday se next week nani ijo melo ni e ijo mesan ijo mesan inshallah won na lo mo mo sin ijo mesan gogo bi to mo ni mo sin ko se mo sin awon rele rele mo sin lo mo wa lo mo oju mo sin gangan ijo mesan pelu ogun olohun nisi bayi ki atara si adua fun awon baba wa ti won ti lo ti won ti afawa Daud jade ni ati ara won afawa Daud awon na wa da bayi kan le se irishad fun wa isamata bunu adam in qata'a ani wa maluhu illa min thalathin sadaqatun jariyatun aw ilmu yuntafa'u bi aw waladun salihan yad'u lahu sadaqa rasulul karim afa wa daud dawo anabi ni te mo yan ba ti ku tan in qata'a ani wa maluhu won close account e eyin o le kirun mo eyin o le gbawe mo eyin o le se daada eyin o le saida mo allah illa min thalathin ona meta loku daduo ti ma ba oku o akoko ni sodakoton jariya jariyaton sarati yan se ko to ku laye ailmon yuntafau be abi mo te yan ma to fi ko awon eyan dawon yan sanfani lare aw waladon salihan yad'u lahu abo ma re tin omo agbeyin teyin se tin sadua fun awon obi re aba sheikh daud awon la ndore bayi abi won ti so eni ti o se video yes now now inshallah fidau na yo waye lato da fa wa computer awon mo ba wa se fidau o te da te be computer na fe se fidau computer ma yara ayara bi asani insha Allah fidau yen yo le fast yo ti lo le ba baba wa eh ah ma yi so ma rijali la won bi zaini baba jora wa ko si lai fi me walakin zainu adabun wa khirun afa wa buru ko fe yi lo so be fo ka oba mi sira njo kini ana e ma binu rawo iyi te so yen lo fe ji mi le e fe ji mi lo ma lenu ma yi so ma rijali la baba mi ana kumulla ma yi so ma rijali la won bi zaini walakin zainuhum adabun wa khirun oh my goodness tara rojul an nakhila fatazid anakum la ilakum I love you sir a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ila siratil qawim walhamdulillahi nuri samawati wal ardi wala hawla wala quwwata illa billahil aliyyil azim wa subhana ma fis samai mulku wa fil ardi izzatu wa fin nari jalalu wa fil ma'i jamalu wa la khalqi radatu wa fil awai qudratu
ونصلي ونسلم على من الأكب الأكب ودامك جهي شرعبات بسيدك ودائن المتعيرين إلى الهدى بالحكمة والمعيزة الأسانات والجدال بالتي هي أسان وعلى مصابي أنصرتي وعلى مفاتي نصرتي وما دا أبدا وتي إلى يوم الإساب. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أداك وجاج وداك وفن ولن وبا الحمد لله جاكي يويبه دادا الحمد لله أداك وجاج ويدلي الحمد lati Allahu akbar e ma bi ni da ku tori olohun olohun ba salekun dunun yin ada nabi wa muhammad aki awon ba lati pele pele olohun ba salekun royin aki ogun awon fa wa lo waju olohun ba duti yin olohun nu fi sile la ilaha illallah olohun alquran alkarim awaki bu gbo won jama wa lapopo abawa sp olohun jari yin peun olohun ba duti yin abawa lukab e ni mo ni la ilaha o bi karu ogun abawa ti won be ni kale olohun da ku masa gbadu eni ko kan wa aki awon ya wa Olorun ba wa duro ti yin atẹyin atawa ani fele isa sima ani fi dagbori faye wala la ilaha illallah awaki awon alaji wa daud Olorun da ko mapo won nipa o won ba salikun ri fun won ba salikun dunun fun won wala la ilaha illallah aki awon alaji wa mritado glass Olorun ba duro ti yin ni monira la haula wala quwwata illa billahi ala awaki araidu sharifil karim Olorun jari yin pe o amen Olorun ba wa duro ti yin wa salekun ore fun yin wa salekun dada yin wala nu baraka nabi wa muhammad oba to ni ki bu ma wa riwayatan wa diyatan Olorun ni jo ba je o wala nu baraka nabi wa muhammad wala la ilaha illallah la haula wala quwwata illa bil ali ladim to woni ki ya sadua fun awon ti o ti lo latori baba to bi awon alaji wa daud o bi kari gbogbo ona ti kaluku wa tawa fi gba ta fi loku lorun olorun dakun masa ba pon won poke amen awon eyan sami dada amen bi won se ni ka se yi wala ihun ti o da pupo ni tori pe asiwaju wa nabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni man taraka du'a li walidin yanqas an urisik anabi lan ti o ba gbe adua kale ti o ma se fun obi re aban wo ko re ti o ti lo won si ma din arisiki re ku Olorun majan darisi ke nkokan wa ku o. Amen. Bi abawa se akan se adua fun pe ni ka sa adua fun won, a ja si pe nkan to ye ka se ni ka wa nu le ba lekun lori. Ka wa na le ba lekun ni dada. Olorun wala albaraka nabi wa muhammad. Eleyi ti a fe se laye yi, Olorun da ku ma sa ba so di ojoke. Amen. Olorun ba so di ojoge. Olorun da ku ma sa ba mo ba gbogbo won. Amen. Olorun da ku ma sa ba wa fi ke won. Olorun da ku ma sa ba wa fi ge won. Wala la ilaha illallah. Wala alquran alkarim. Imam wa suyuti on lo salaye fun wa nipa wipe ni hadisi tan wa fa wa raid ti won ka fun wa oni izama tabunu adam laysa yajri alayhi min fi ali ghayra asirin ulumun basa awadu awu najilin wa wani wa ribatu sagiri wa sadaqatu tajri uraza tumisa hafi wa ribatu sagiri wa ufuru libiri au ijira unari wani watali mwili qur'ani likerimi wa husi amini adisi mbi ashiri kolon wala gbolo yi ti awon afawa ti won ti so fun wa ipo en ti o lo mo ba eni to ba ti lo o na leleyi yi ta won na to fe se yi dakun abi omo la wa na je fa won kan dakun abi dakun masa ba ke gun apapo olorun dakun masa ba wa ya fi won olorun masa ba se kuni simi fun won wala la ilaha illallah asi gbolo yi ti gifaru olorun ba ti forijin e dai ke lo ku
kọlọn wọlé ita wa na fe wi da ko lo ma sa ba pa si se won re tori pe an ba wa ni eyan oni daada tan ko ma ku sibi kan eyan oni daada tan ko ma ku sibi kan ibi aba ku si olorun tun be se ibi aba ku si olorun Alam da kuma sa ba kwasishin ware la ilaha illallah wa qulitu astaghfiru rabbakum innahu kana ghafara ursil samaa alaikum midradan wa yamdidukum bi amwalin wa banina wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara ma lakum la tarjuna lillahi wa qara wa qad khalaqakum atwara astaghfiru la allah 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 astaghfiru la illallah ghafurur rahim shahidallahu wa la ilaha illa huwa wal malaikatu wa ulul ilmi qayyiman bil qisti la ilaha illa huwa al azizul hakim fala ma annahu la ilaha illa Allah لا إله إلا الرحمن لا إله إلا الرحيم لا إله المالك لا إله القدوس لا إله السلام لا إله المؤمن لا إله المؤمن لا إله العزيز لا إله الجبار لا إله المتكبر لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد وتحية لله أزكية لله طيبات صلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض مدى الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علم إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده عظمه ولا في العظيم بسم الله الرحمن الرحيم إن أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام نيتا مثل الفجر ولا أولى ولا قوة إلا بالله الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم أدعوك أجاني آمين آمين أجاني آمين آمين ألم دعكم سبب باتشيو آمين ألم دعكم كولك الله آمين يكون لدعو سيتيو فيني سمين mima olorun abi oyin ta wa na se ida ko ma ja fi dagbere faye amen olorun da ko ma ja fi sase mo awon eyan o sami dada amen wala la ilaha illallah awon alaji wa daud won sare jade olorun da ko ma saba wa doti won ama ta ba ti ri baba wa abdul sami baba wa sp ta ma tin be ni kale awon alaji wa daud ana be ni kale ni e olorun da ko ma sa jare yin pe wala la ilaha illallah baba wa sp adua ta se yi adua na ya ika pupo be ka abanike ka lukuma ka awon to ti lo lara re ka lukuma ka ti lo ofisi ti lo tun mo ni ama olohun oba oba ti jasi pe ni o gbaye ni keni awon ba se wu yi bo se fuye lenu wa yi o to bi ni waju olohun awon watasabuna hu ayina wa huwa inda allahi azim ba wa ti wu yi to fuye lenu ti wa yi nkan la ni lodo olohun olohun da ko masa ba so di ojoke olohun ba so di ojoge da ko masa ba mu ba gbogbo won olohun olohun masa ba fi ke won alaji wa sp olohun masa jari yin pe
Olorun ba salikun dada yin. Amen. Ba salikun ore yin. Amen. E ni wowoti. Amen. E ni kinara ku atijo. Amen. Ehe. So aba wa lati musi. Allahu akbar. Baba wa badmos. Allahu akbar. Olorun ni jo baje. Amen. Wala la ilaha illallah. Amen. Awon alaji wa SP awon ati debi pelu owo nla. Aba wa lukab. Ah e ni manira. Amen. Alaji wa albayani. Mo ba alaji wa lukab mo ba pade ni odo wa. Allahu akbar. Alai. Bo so fun wa ko to ka ma na ofun mi mo ni eh olohun ni jo baje fun wa ala nabi wa muhammad ala la ila alaji wa muritado nka ko ni salafi ayin ola ti to bi olohun ola la ila ila allah e da kun gbogbo wa na ti aloku olohun gbogbo wa ni jadidi e ja mo bo wa e ja mu owo wa pe olohun ko ba wa ke won olohun ko ba wa ge awon oku wa elomi o le sadua foku re to ti lo ah e sa ti so be pe wo olohun ba mi ke awon oku mi ba mi ke won ba mi ge won eh olohun da ko mo sa ba ke won lapapo ba wa ke won ge won o oba nla o gbe iya wa e ma bo eja sanwo adua awon oku wa ta toro fun ba wa ke won ge won o oba nla ba wa ke won ge won o oba nla ba wa ke won ge won o oba nla gbogbo baba baba laliki ama gbogbo mama mama laliki ama gbogbo awon egbon pelu aburo ba wa ke won ge won o oba nla foriji won olohun baba won foriji won olohun baba eh foriji won olohun baba won foriji won olohun baba won ma se bi aje won ni barisa wo foriji won olohun baba ma se bi aje won ninu sare foriji won olohun baba daku won olohun re re mu ama foriji won olohun baba won daku won laile re ka ba foriji won olohun baba wala hawla wala quwwata illa billahi alil adil kafawad jaji olohun sabaduro ti yin awa wa shabdi jabari olohun jari yin pe o la hawla wala quwwata illa billahi alil adil amin ele gbe ki a gboruko olohun tobi allah akbar ele ka gboruko olohun tobi le kan si allah akbar aki afa wa gba ti won ba wa se adua o atarahumi adua ijire bele si waju olohun fun awon oku afa wa el computer in fact afani ati he ati hun afani afami e ba ti gbe mic le lowo lesson boya afani aba afa ko ah una kal farku baina afa alufa o ma le loya o ma le loya o si lo mo si monjo mejo o lo mo o ye ko mo sun ekun ni baun awon tan ma lo tan ma kan kan sara ni kan daada awon ti ma ta ba ni o ni lo sodo bad news wa lai won si mo sun kun won si awon na ti mara won baba wa el computer o ba to fi sinu al ulama wa thalathatun afa wa gba doctor musaba lutfi al manfaluti awon na so be won al ulama thalatha gbogbo afa aye ta rin meta na ni won e yo kan ni mo wa fe lo nbe baduhum arsalahum allah wa wakkalahum apa kan ninu awon afa eleke tadawi olohun lo ran se olohun lo duo ti olohun ni o ma se anu e ni o ma pelu e oba to ran yin se olohun ni yo yin ni se amen e ti ba n sami adua dada amen fal karamatu kal kurati respect is like odidi den awe ti gbe agbari e lo respect is principal ah olohun sa anu aye seyin mo jowo na lori awon mo yi bayi esin anakun la ba mi esin kin jo ku onu orun lekan o yen ko duo sinu orun ni baba olohun jari pe o olawon eni rin waju olohun yi to ku nisin a mo se gbe en kiakia ki baba woni wa si to de mo tan ma pe baba woni wa se gan ni wa nbo wa yi awon gan gan na se ri ke wali yo olohun ni mi eyin jama ki baba en wa si to de e ba yo gba nabi le me ta kin gbo sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam baba wa gba ti won bo wa baba woni wa si wa teni awon ni won wole boy awon ni won bo yi ninu awon afa ti afa wa ka fun wa afa wa gba doctor musaba lutfi alimanfa luti yen ninu awon afa tan ka fun wa ni baba wa nbe olorun oba lo ran won se olorun oba ni o ma pe pelu won oluwa ni o ma so won ni o ma dabo won baba wa gba fori ila to sheikh suleiman baba atunde albayani olorun ko je ka ri baba pe amen anki baba wi pe bi kulli lisanin bal bi kulli jawarihi naqulu lakum ahlan
wa sala wa mala wa marhaban bikum olohun jari baba wa pe o amen oya o jari baba pe o jari baba pe akiramakalla o jari baba pe jari baba pe o jari baba pe akiramakalla o jari baba pe olohun jari baba pe o jari baba pe akiramakalla o jari baba pe jari baba Oluwa jari afa pe o jari baba pe akiramo komo Allahu jari baba pe jari baba baba so ibul bayan ti e gba mimo lodo won baba wa so ibul bayan apada sibu oni kan yin